ìbí rẹ̀ òkú àṣeyẹ ẹ̀mí rí aṣọ ọkọ rẹ̀. happy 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 o. happy birthday to you. happy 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 o. happy birthday to you. ẹ̀kẹ́ Hosanna Elédùmarè ẹ̀kẹ́ Hosanna o. ẹ̀kẹ́ Hosanna Elédùmarè ẹ̀kẹ́ Hosanna o. Celebrant of today, congratulations, happy birthday to you. Celebrant of today, congratulations, happy birthday to you. Pẹ́pẹ́pẹ́ lọmọ wú sẹ́lẹ̀ ara. Jẹ́jẹ́ lọ́kọ́gbọ́n jẹ́jẹ́ lọ́dàgbọ́n. Règùn gbójú àwọn kì í kánjú kú. Muibat Àjọkẹ́ Adéyẹmí lọ́lá Olódùmarè ò ní kánjú kú. Iwájú ni mú gbé lọ́lá Olódùmarè iwájú náà ló máa ń lọ. Ìwọ́n ti sọdún èyí kọ́ lọ́rùn ọba jẹ́ kó o ṣe èyí tó pọ̀. Àjọkẹ́ okú ọdún olùṣòwò pàtàkì lọ́ba dá oko. Provision lẹ́yìn fẹ́ ni oúnjẹ tàbọ́tì. Mọ́mí Sáàmù gan ni ẹ bèrè lọ́ba dá àwọn gbajúmọ̀ nínú òwò. Ó kú ọdún màmá Samuel, màmá Joshua, màmá Ṣẹ́gun. Ṣèbí Joshua ló pè mí bò ń kẹ́lẹ́ ọlọ́mọ aláṣẹ wá bá ń kọrin kí màmá mi. Ó ní bó kú òkè pìnì bó kú òkè ẹ̀kọ́ á ní kọ́mọ ó jẹ kó tó jẹ. Ó ní màmá ni Muibat láyé. Ìyá èrè tó dúró tọmọ nígbà ṣòro ni. Olùbánidámọ̀ràn tí ò pé méjì. Ó wá ní gbogbo ọjọ́ karùn-ún oṣù karùn-ún ó ní ṣe bí lọ́jọ́ bí rẹ̀ ọlá rẹ̀ pọ̀. Muibat Adéjọkẹ́ mú wá kì í bí olókùn ẹrú ọmọ aláṣẹ òkè ń tẹ̀jẹ̀ tẹ̀jọ́. Ọyá járe kórè já ilé àwọn bàbá rẹ̀. Tí bá wá dé ó yẹ já wá rè la ròyìn nílé ìyá rẹ̀. Ó kú ọdún ọmọ ìkórè àṣà ọmọ akẹ́bí ọlọ́lá. Muibat ṣe bí ọlọ́mọ àṣàlẹ̀ tẹ̀jẹ̀ bí ẹni tí òró mi rí. Aya ń bẹ́ ń lé pìtì mọ́ ń lé bàbá tó bí ẹ lọ́mọ. Òkú aya ń bẹ́ ń lé ọkàn àlè ń bẹ́ ń ta. Àjọkẹ́ okú ọdún ọmọ afọ́támọ́dé. Òkú ọdún ọmọ àgódẹ́rẹ́. Ọyẹ járe la rò nílé ìyá rẹ̀ tó bí ẹ lọ́mọ. Àjọkẹ́ okú ọdún ọmọ lárò ọmọ yé wa. Àlọ́ òkú ọdún ọmọ gbogbo ọmọ kúlódò. Àlọ́ òkú ọdún ọmọ kúlódò lódò ọmọ kú lómi lómi. Ilé ọmọ adìrẹ sùn wọ́n rò pé kúkú ló kú. Kí wọ́n tó lọ ta tán adìrẹ dìde ó yan fanda. Àjọkẹ́ òkú ọdún ọmọ erin lónìí fún ọmọ ẹ̀fọ̀n ló lọ́ọ̀nì. Òkú ọdún ọmọ apakàlàkàlà gbégbá wọn ní kò yí ilé. Òkú ọdún ọmọ náà roro tó ń jó lórí omi. Òkú ọdún ọmọ àrán òṣùwọ̀n ló jábá yóò pọ̀ nígbàlẹ̀ lọ́jọ́ sí. Àjọkẹ́ òkú ọdún ọmọ sábògògó òkú lódò àrẹ̀lẹ̀. Òkú ọdún ọmọ sábògògó òkú lódò àyẹ̀lẹ̀. Òkú ọdún ọmọ abúkànbẹ́ lódò tí ń gbórí wá. Òkú ọdún ọmọ arímarí kan ò ní tán. Àlọ́ òkú ọdún ọmọ ẹlẹ́lẹ́ kan ó lálẹ́ lágbèrè. Àjọkẹ́ òkú ọdún ọmọ anífábí ẹni mùjẹ̀. Ìyá ọmọ agbẹ́yìn kùlé mọ iye odù tó. Àlọ́ òkú ọdún ọmọ ògògó ọmọ ẹ̀fà ọ̀rọ̀. Àjọkẹ́ òkú ọdún ọmọ amújẹmúta lé ọmọ amújẹmúta múra ọmọ amújà eroku ọlẹ. Òkú ọdún ọmọ ẹ̀làgó kú ọmọ járelé. Òkújọba yín gbé lọ sọ́jà tí ò tà. Òkú tí wọ́n gbé lọ́jà tí ò lówó lórí. Òkújọba yín dá sọ fún tẹ́ǹpẹ̀lì eégún. Muibat Àjọkẹ́ ó yá tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. Omi yìí wọ́n lára ẹja lọ́la ọlọ́run owó ò ní wọ́n ẹ. Ọ̀dà atọ́ kì í dá àwọn ọlá ò ní wọ́n ẹ. A ò ní kúrí ká tó kálá ò ní kúkà ká tó kákàn. Ìwà dá òṣùwọ̀n púpọ̀ ẹ lọ sí fẹ́ tata káyé fẹ́ sún káyé fẹ́ sọ́mọ. Ìyá ọmọ rẹ̀ ọ̀wọ̀n ìyẹn Joshua ló ní kí fèyí kéré nílé ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní bèjì ó jẹ́ ìbára wa ṣe ẹjẹ́ àjọ sàmì ẹ̀.